أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد مكيب لدوين يوم يامي من الإسلام السلام عليكم ورحمة الله وبركاته ألون جارك وجمع شلاي جمع تني أفي براسرو وطورو nípa èyí tó tóbi jù nínú tá ń fàyè wá káàkiri èyí tó tóbi jù nínú tá ń fàyè wá káàkiri ó tọrọ tó wọ́n ní tá ń wá káàkiri nínú ayé ọkọjá dùnú àbí kí ni wọ́n wá owó tó ń wá òun kí ló fẹ́ fi ṣe ló fẹ́ fi ra dùnú ni èyí tèmi náà ń wá káàkiri mo fẹ́ fi ra ìdùnnú tọrọ mi ènìyàn gbàgbọ́ pé owó ló dùn ra ìdùnnú ń pe ìdùnnú o tóun bá ti lówó òun ó rí ní tá ń wá ń di owó ìdù kìí ṣe pépà kìí sì ṣe nọ́mbà tán kọ sínú account balance wa ìdùnnú la fẹ́ fi ra a máa wá yà wá lẹ́nu tá a bá ti rówó ọ̀hún kójọ tán tá a wá rí dùnnú a fẹ́ ra àwọn níwọ̀n ìta àti wá ti torí ẹ̀ kówó jọ àti dààmú àjọyọ̀ rárá ọlọ́run ní fún yàn wọ́n ìta a wà bá pàdé lọ́dọ̀ tálíkà tí ò lówó lọ́wọ́ tó wà a máa wọ́n dà pé kò dẹ̀ lówó lọ́wọ́ ń dẹ̀ dùnnú wá ń bí gbóló ti rí dùnnú ta ní ń tà á lọ́fẹ̀ẹ́ àbí ta ní ń bóyàn lọ́fẹ̀ẹ́ tó rí láyé ní ọlọ́run ní sà yóò tún máa ṣe sà fún ọ̀gá rẹ̀ tínú tiẹ̀ ń bàjẹ́ kí ní ń bà wọ́n nú jẹ́ lọ́spítù àwọn dókítà tún sọ fún ọ pé ẹ rọra máa ronú sà ó léwu fálàáfíà yìí wọ́n tún wá ń dá oògùn fún ọ antidepressant oògùn tó fẹ́ fi ra ìdùnnú owó tó fẹ́ fi ra ìdùnnú oògùn àdámọ̀dé ìdùnnú àlùpàídà ìdùnnú lọ padà ń rà káàkiri àti fi ṣe àwọn torí ronú yìí pọ̀ kí ni ń fà á tó fi rí bẹ́ẹ̀ ìbànújẹ́ náà asáfún kò sẹ́ni tí ń wá bànújẹ́ tá a bá dúró ẹ̀ ní anywhere àṣà tí bànújẹ́ bá wà nínú marriage àníwọ̀bẹ̀ bá a bá ti wà ń bẹ̀ àjáde wípé depression yìí ti pọ̀ jù kò fi mí lọ́kàn balẹ̀ rárá ẹwọ ẹjẹ nǹkan lẹ́kọ̀ọ́ máa lọ lè bàbá ẹ̀ èmi náà fẹ́ jáde lé ọkọ mi kò fi mí lọ́kàn balẹ̀ rárá ó ti fẹ́ pa á pẹ̀lú lúlù pẹ̀lú ìbànújẹ́ àtọ̀rọ̀ burúkú lójoojúmọ́ obìnrin fẹ́ fi lé ọkọ lẹ̀ ọkọ náà fẹ́ fi ìyàwó lẹ̀ nítorí ìbànújẹ́ kí àwọn ò rí dùnnú ń bẹ̀ mọ́ ìbànújẹ́ lókù táwọn rí tá a bá rí ìbànújẹ́ lára ọmọ á kábàámọ̀ ìjọ́ tá a bá ìyá rẹ̀ pàdé kódà ká tó sọjọ́ tá a lóyún ẹ̀ ìjọ́ tá a bá ìyá rẹ̀ pàdé gà kábàámọ̀ ìjọ́ náà tá a bá bá àdánwò pàdé ìbànújẹ́ pàdé lára ọmọ tá a bá bá ìbànújẹ́ pàdé lára ilé àkórìíra rẹ̀ lára mọ́tò àkórìíra ìjọ́ tá a rà bẹ́ẹ̀ ni rẹ̀ á fi mọ̀ pé àdámọ́ mi nìyẹn ni kó máa wá ìdùnnú àdámọ́ mi nìyẹn ni kó máa sá fún ìbànújẹ́ Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ọba láti bẹ̀rẹ̀ rẹ̀ dé parí ẹ̀ ní ibi tọ́lọ́run ti yin ìbànújẹ́ tó bá ti sọ̀rọ̀ ìbànújẹ́ yóò kó sọ pé ẹ má dé bẹ́ẹ̀ ẹ sá fún ìbànújẹ́ tó bá sọ̀rọ̀ ìbànújẹ́ nínú kọ́ máa sọ ní kọ́ńtẹ́ksì pé kò rí bẹ́ẹ̀ nínú kọ́ jẹ́ náfíù àbí náàyù ẹ má dé bẹ́ẹ̀ tí ń bá wá ń sọ̀rọ̀ dùnnú náà yóò tún ní a má dé bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ àyè ẹ má dùnnú náà kúnnú al-Qur'an ìyẹn la fẹ́ emphasize lórí ṣé wàá rí bànújẹ́ àti dùnnú tó rà lè sọ̀rọ̀ dùnnú láì sọ̀rọ̀ bànújẹ́ táìkàn ìlà àwọn méjèèjì láfi táìtù dùnnú nìkan àmọ́ kò sí bá ṣe sọ̀rọ̀ dùnnú tá à ní sọ̀rọ̀ bànújẹ́ ẹ̀kọ́ tá Nábì kọ́ wa ní tafa'ul ká máa dábàá rere ká máa dá àbá tó dáa láàfin ní gbé táìtù bànújẹ́ wá a máa lè sọ̀rọ̀ happiness ká máa sọ̀rọ̀ ìbànújẹ́ dàkejì rẹ̀ wọ́n jọ ń rìn papọ̀ náà ni wọ́n jọ ń ṣẹlẹ̀ sí wa náà ni ṣé rí ìbànújẹ́ òun àti kejì rẹ̀ ìdùnnú àwọn ọmọ ènìyàn là ń lọ mú fúnra wa bóyá ò gbọ́yìn rí tẹ́lẹ̀ àwọn ọmọ ènìyàn là ń chúùsì ìbànújẹ́ àwa là ń chúùsì ìdùnnú ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí wa tí ó bí ìbànújẹ́ àwa kọ́ la chúùsì ẹ̀ a lè ṣe sábàbí o àmọ́ kò necessary kó jẹ́ pàwọ́ la jí ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí wa tí ó bí ìdùnnú a lè jẹ́ sábàbí àmọ́ kò necessary kó jẹ́ pàgbára wa ká kó ṣẹlẹ̀ àmọ́ ìdùnnú response ni tán pè bẹ́ẹ̀ ìbànújẹ́ ọ̀nà kan ni tá a fi máa dá lóhùn ìtọ́ṣẹlẹ̀ sí wa ìtọ́ṣẹlẹ̀ sí wa a fún onítùmọ̀ kan ló trigger ìbànújẹ́ ìtọ́ṣẹlẹ̀ sí wa a wá túmọ̀ kan fún ló bí ìdùnnú ọ̀nà tó gbà tú ìtọ́ṣẹlẹ̀ sí ọ ní bí ìdùnnú ọ̀nà tó gbà understanding tí ń ṣẹlẹ̀ sí ọ ní bí ìbànújẹ́ ẹ wo ọmọ bíbí ẹlòmíì ò bímọ ọmọ tẹ́nìkan wá tí ń sunkún kóhun orí ọmọ ti di ìbànújẹ́ fóun ó ti ń rí bí ìdùnnú wọn wà bẹ́ẹ̀ náà lẹ́ẹ̀rẹ́ nìkan ọmọ bíbí wọ́n sọ níjọ́ tán sọ fún pé ìyàwó rẹ̀ lóyún ló ti wọnú ìbànújẹ́
lóyún táwọn kan wá tí wọ́n rí bọ̀rọ̀ wọ́n sọ fún òun pé ìyàwó rẹ̀ lóyún ó ní wàásù yìí ó ṣe jẹ́ wàásù yìí tí gbogbo nǹkan wọn tépo ti epo lítà kan ti di 1000 náà ni wọ́n ń lọ lóyún irú oyún rà dáadáa o ìkanra lọ bọ́ sí lọ́dọ̀ ìyàwó ẹ̀ ìgbà tí dókítà tó wá pa wọn kú dókítà ní ìbejì làwọn ń wò nínú oyún yìí ìbejì kí ni yóò tẹ́lẹ̀ jẹ́ ìbejì ó tẹ́lẹ̀ àìlówó lọ́wọ́ ọfà kó interpret oyún níní àbí ọmọ bíbí àti sábàbí mi náà ó lè mọ́ já ìlówó lọ́wọ́ kó interpret ẹ̀ sí ìbànújẹ́ ní tẹ́nìkan rí gẹ́gẹ́ bí ìdùnnú àáfà tó bá ka tírà bá gbádùn tírà gbádùn ẹ̀ ìwọ tó kéwú tó bá wà ń tòsí ẹ̀ ọkàn rí pé inú rẹ̀ ń dùn látàárọ̀ dalẹ́ láti gbogbo ọjọ́ kejì ọjọ́ kẹta àmọ́ last fọ́sẹ̀ kan gbà mí tara rẹ̀ ọmọ ìyá tínú rẹ̀ ọmọ dùn kíní kan títí ń wá tipẹ́ bóyá ó ti gbọ́ tipẹ́ wá ń wájọ́ tó wọ́n kan nù tírà àbó ti kà á kọ̀ mọ́ ibi tóun ti kà á mọ́ lọ́ba bá a pàdé ìwọ tó kéwú máa wò kí n ra dáradára kédàkùn kíní dùn wọ́n nú nísìn so owó wọn rówó ń bẹ̀ ní ti ń dùn wá nú ọ̀tọ̀ọ̀tọ̀ ní ti ń bà wá nú jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀nà tá a fi ń respond tá a fi ń analyse ní tó ṣẹlẹ̀ sí wa òun ní bí reaction dùnú ní bí reaction bànújẹ́ lára wa àwa lá ní dùnú àwa lá ní bànújẹ́ àwa kọ́ la ní tí ń ṣẹlẹ̀ sí wa ọ̀nà tá a fẹ́ gbà interpret ní tó ṣẹlẹ̀ sí wa òun ní dùnú ọ̀nà tá a fẹ́ gbà interpret ẹ̀ òun ní bànújẹ́ ìyẹn ló fà á tọ́lọ́run fi lè pa wá láṣẹ pé má bànújẹ́ má dùnnú àṣẹ méjèèjì níbẹ̀ nínú al-Qur'an ẹ má dùnnú ẹ má bànújẹ́ in tó bí àwọn àṣẹ méjèèjì yìí ni pé agbára wa ká torí tágbára wa ò bá ká Ọlọ́run ní pa wá láṣẹ àwọn àfáà fẹnu kò sí pé àtẹkìlífù bí mọ́ láyò tọ́ọ̀k ká làbọ̀ ni lọ́rùn ọ̀ gbọ́dọ̀ má ṣe àti ọ̀ gbọ́dọ̀ ṣe pẹ̀lú tọ́mì ènìyàn lágbára kò sínú ṣẹ̀ríà wa níbàámu pẹ̀lú ayé al-Qur'an tó ní Rabbana la tuhammilna ma la taqata lana bihi tágbára wa ò bá ká Ọlọ́run mọ́ làbọ̀ wá lọ́rùn sọ Ọlọ́run ò ní là kankan bọ̀ wá lọ́rùn kọ́ wá jẹ́ tágbára wa ọ̀ká láti ṣe ló gbélé wa lọ́rùn ẹ̀yìn pé gbogbo ẹ̀sìn pátápátá láti bẹ̀rẹ̀ dé parí tágbára ọmọ ènìyàn ká ni nítorí bá fi mọ́lọ̀ ní mọ́ bànújẹ́ tó yẹ pé láti bẹ̀rẹ̀ al-Qur'an dé parí rẹ̀ mọ́ bànújẹ́ là ń bá ń bẹ̀ gbogbo bí Ọlọ́run bá yìí sọ̀rọ̀ bànújẹ́ kọ́ sọ ní negative ajásí pàgbára wa ká reaction bànújẹ́ yẹn àwa là ń react sí tó ṣẹlẹ̀ sí wa lọ́nà bànújẹ́ kò necessary kíkíní ẹ̀ deserve bànújẹ́ bẹ́ẹ̀ náà ni dùnnú ẹ má ṣe ló pọ̀ nú ọ̀rọ̀ dùnnú lọ́pọ̀lọpọ̀ yóò ní wala tafrahu bima atakum inna Allaha la yuhibbul farihin Ọlọ́run nífẹ̀ẹ́ ni tí ń dunnú èyí ṣe tó ní ká má dunnú tó bá yẹ sí pé ìdùnnú jẹ́ nature tágbára wa ọ̀ka ajásí pàgbára wa ká ọ̀nà tá a gbà interpret tó ṣẹlẹ̀ sí wa ló bí ìdùnnú àwọn èèyàn lálọ́ control láàfin ibi control bànújẹ́ àti ìdùnnú ọmọ ogun ṣètán òun ni ìbànújẹ́ lọ́lọ́run fi ní àmọ́ bànújẹ́ ntọ́lọ́run fi ní àmọ́ bànújẹ́ pé ẹ má bànújẹ́ ṣe ìbànújẹ́ ni ṣètánì máa ń lò gẹ́gẹ́ bí ohun ogun tí máa fi wọlé sínú ọkàn tí ṣètánì bá fẹ́ dictate fún àkọ́kọ́ ju ìbànújẹ́ síbẹ̀ náà yóò jò react yóò jò respond sí tí ń ṣẹlẹ̀ sí ọ pẹ̀lú bànújẹ́ tó bá ti wá wọlé bẹ́ẹ̀ ó ti dá mi sílẹ̀ nù yóò tẹ̀lẹ̀ tútù yóò gbé bẹ́ẹ̀dì wá yóò gbé pílò wá yóò máa wá fọwọ́ lékún pa ọ́ láṣẹ lọ́nà rọrùn òun lolùdámọ̀ràn rẹ̀ ń gbà náà kódà depression ìbànújẹ́ ó lè fa kí ìyẹn ṣe bọ́ sọ́lọ́run ó lè kò sírú ẹ̀ṣẹ̀ tọ́mọ ènìyàn lè ṣe lásìkò ìbànújẹ́ torí ó ti weak ṣètánì lókù ti ń kọ́ mi òun là gba adviser rẹ̀ nígbà náà wọn wà ní ó ti ronú jìnnà ẹ wo ọ̀rọ̀ yìí dà mí láàmú kódà mo ru àwọn nǹkan kan burúkú tí ò ṣeé sọ òun náà mọ̀ bẹ́ẹ̀ ṣètánì ní bọ́ sọ̀rọ̀ lásìkò ìbànújẹ́ ló lò tó fi wọlé a máa lo ìdùnnú náà wọlé síyàn la ní tọ́mọ ènìyàn bá ń ṣe pálapàla ń gbà mí wọn ni ẹ fi ilẹ̀ depression ní dà láàmú depression ni kò sí tí ó lè fà yóò mọ̀ ṣe bí ó lè mọ̀ ṣe bí hooligans ó lè mọ̀ ṣe rán dandan níwà tí èsì wà ti ń bẹ lọ́wọ́ rẹ̀ tẹ́lẹ̀ ọmọ ogun ṣètánì ní Kùránì jẹ́rìí síbẹ̀ o pé innama ń sọ̀rọ̀ pé innama najwa mina shaitan ṣe ká máa sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ ọ̀dọ̀ ṣètánì ló ti wá ó fẹ́ fi ba mùmí nínú jẹ́ ni ọmọ ogun rẹ̀ ni níṣe ni Kùránì máa fi lé wa ń bẹ pé la tahzanu wala tahzanu ẹ má bànújẹ́ ẹ má jẹ́ bànújẹ́ ọ̀rá yìí lọ́rọ̀ yìí bẹ́ẹ̀ náà ni ìdùnnú lọ́pọ̀lọpọ̀ ayé Kùránì lé wa kúrò níbi ìdùnnú Ọlọ́run máa ní ẹ má dunnú jù ẹ má dunnú wala tafrahu bima atakum ẹ má yọ̀ lérí ní tá a bá fún yín èyí ṣe ó yin ìdùnnú láwọn àyè kan náà o bẹ̀tẹ̀ èyí ṣe ọ̀pọ̀lọpọ̀ àyè ń sọ̀rọ̀ ìdùnnú negatively torí ìdùnnú ó dùn ṣẹlọ́hùn la fi fẹ́ emphasize lérí ìdùnnú nítorí wípé ṣẹ́rí tí bànújẹ́ bá ṣẹlẹ̀ gbogbo wa yára kẹsẹ̀ lẹ́sẹ̀ lọ ṣe wá àsìfẹ́ni tí ń bànújẹ́ kó má bànújẹ́ mọ́
kódà láì kéwú ọ̀pọ̀lọpọ̀ owó mọ̀ fún yàn sùúrù. Gbogbo alamọ wá sí mọ́ bànújẹ́ sí, tá bá lọ lé ọlọ́fọ̀ tọ́fọ̀ ti ṣẹ̀, a mọ̀ sọ fún wọn pé ẹ má bànújẹ́, ẹ ṣe sùúrù, Ọlọ́run mọ̀ tó fi ṣe. Wọ́n bá pàdánù owó, wọ́n pàdánù dúkìá, a mọ̀ sọ̀rọ̀ tùnú fún wọn. Níjọ́ tínú èèyàn bá ń dùn, bóyá mari, àbó bímọ, àbó ṣàṣeyọrí ń sílé, àbó ríṣẹ́ tuntun kan, àbó rí promotion, àbó rí appointment kan, a kì í lọ ṣe wáàsí mọ́ dùnú fún wọn. Torí a ti rò pé n tó yẹ kó ṣẹlẹ̀ sí náà ní ṣẹlẹ̀ yẹn. Bẹ́ẹ̀ ni àsìkò ẹlẹ́gẹ́ lásìkò dùnú tí yẹn lè kó bínú Ọlọ́run. Àsìkò yẹn náà ọmọ ènìyàn máa ń wíkì lọ́wọ́ ṣètánì láti control rẹ̀ bó ṣe fẹ́ gẹ́gẹ́ bí ti ìbànújẹ́. Ìdùnnú a máa bí ìgbéraga, ìdùnnú a máa bí fàárí, ìdùnnú kódà tó bá bá owó lọ́wọ́ yẹn tó bá towó dé, ó lè bí iná àpá pé mo kọ́lé láyé, bóyá nìkan ọ̀kọ́rú ẹ̀rí nù ọ̀ràn rẹ̀ yọ wà náà àpá pé máa celebrate ayé ó mọ̀ ọ̀run ọmọ, mo fẹ́ ṣe marriage, wọ́n mọ̀ yàtọ̀ nínú ìlú yìí pé marriage lágbájá kò sẹ́ni tó ṣerú ẹ̀rí, ó ti fẹ́ náà àpá. Inú dúndùn ló gbé e débẹ̀. Ń ṣe ìkómọ yìí wọ́n gbọ́ láyé wọ́n gbọ́ lọ́run, inú dúndùn ló gbé e débẹ̀. Àsìkò ẹlẹ́gẹ́ ni tíyẹn lè ṣiṣẹ́. Bẹ́ẹ̀ náà lásìkò tí inú yẹn bá ń bàjẹ́. Nǹkan mẹ́ta ló ní láti lọ́ọ́ mọ̀ láti ní lọ, tí ó mọ̀ control bànújẹ́ rẹ̀, tí ó mọ̀ control dùnnú rẹ̀. Nǹkan mẹ́ta náà mo fẹ́ fi lé wa lọ. Alákọ̀ọ́kọ́, òun ni ìgbàgbọ́ rẹ̀ nínú kádàrá. Ìgbàgbọ́ rẹ̀ nínú kádàrá. Tó bá ti dì í mọ́wọ́ bẹ́ẹ̀, nígbà t'Ọlọ́run sọ̀rọ̀ dùnnú àti bànújẹ́ nínú al-Qur'an tó ní likay la ta'saw ala ma fatakum, tí nǹkan bá jábọ́ mọ́ yín lọ́wọ́, ẹ má fi bànújẹ́ react sí mọ́. In tó jẹ́ ń sọ bẹ́ẹ̀, ó tó wá ní wala tafrahu bima atakum, in tẹ́ ń fẹ́ náà tó bá tẹ̀ yín lọ́wọ́, ẹ má fi dùnnú react sí mọ́. Ó ní tó fà á ní pé ó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ àgbẹ̀ ma asaba min musibatin illa fi anfusikum illa fil ardi wala fi anfusikum illa fi kitabin min qabli an nabra'aha inna dhalika 'ala Allahi yasir. Gbogbo tí ó bá ṣẹlẹ̀ sí yín pátápátá ti wà nú àkọọ́lẹ̀ kó tó ṣẹlẹ̀ sí yín. Ìwà nú àkọọ́lẹ̀ àti mọ̀ sí Ọlọ́run àti yọ̀ǹda Ọlọ́run yẹn ó yẹ kó reduce kó attenuate nǹkan pè ní ìbànújẹ́ lára rẹ̀. Mọ́rìíra rẹ̀ bíi failure. Rí bí ìgbà pé wọ́kọ́ ló wà fully responsible sí tó ṣẹlẹ̀ sí ọ yìí. Ó ti ṣe wàhálà, ó ti ṣe gbogbo gbìyànjú tó yẹ kó ṣe, ó gbààwẹ̀, ó ṣe sàárà fọ́lọ́run pé Ọlọ́run mo tá fẹ́ oore yìí lọ́dọ̀ rẹ̀, mo fẹ́ kó yọ̀ǹda ọmọ fún mi, mo fẹ́ kó kẹ́ mi, ìrì jẹ ìrì mu, mo fẹ́ kó tètè dá mi lóhùn. Gbígbàdúrà yẹn wá tí wà. Mọ́rì kíní yẹn bí ìgbà pé failure rẹ̀ ni, torí pé yọ̀ǹda Ọlọ́run àti mọ̀ṣíà rẹ̀ tí ń jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ sí ni, tí ò tí ì wá lérí ọ̀rọ̀ rẹ̀ kó sọ ọ́ dọlọ́rọ̀, tí ò tí ì wá lérí ọ̀rọ̀ rẹ̀ kó sọ ọ́ dọlọ́mọ yẹn, ọmọ wa rí bí hold kíní yẹn náà responsible pé tọ́ mo ti gbìyànjú, Ọlọ́run ni ò tí ì dáhùn. Ìtí ẹ̀ rí bí fi nǹkan kọ́ nǹkan lọ́rùn yẹn, ó ti wí kí yóò reduce tán pè ní bànújẹ́ lára rẹ̀. Àbí tó bá sì jẹ́ tóore, ń pe oore kan tí ò ní jẹ́ òye àyọ̀pọ̀rá dunnú ju bó ti yẹ lọ. Ó ní pé kọ́ mọ́ rántí pé oore yìí kì í ṣe mọ̀ sí rẹ̀, ìgbìyànjú rẹ̀ nìkan kọ́ ló wà responsible fún. Kọ́ rántí pé àìmọye èèyàn ló gbìyànjú ju ọ lọ tí oore yẹn ò tẹ́ ọ lọ́wọ́, tí oore yẹn ò tẹ́ wọn lọ́wọ́. Kádàrá ti ṣáájú àti mọ̀ sí Ọlọ́run pé mo fẹ́ kó rí bẹ́ẹ̀. Mo fẹ́ kó rí bẹ́ẹ̀, Ọlọ́run yẹn ló jẹ́ kó oore yẹn ó lè di tiẹ̀ lẹ́yìn ìgbìyànjú tí wọ́n ti ṣe. Bí ẹni tí wọ́n bá ṣe exam ni, wọ́n bá kọ gbogbo tí ó fi dáhùn béèrè nínú exam hall, ó wá jáde síta, gbogbo èèyàn wá ń celebrate ẹ̀, wọ́n congratulate ẹ̀ pé òun ló pass jù. Ṣé ẹ mọ̀ pé òun náà ní lè yọ àyọ̀pọ̀rá, torí kò sí ní lè yọ tó bá jẹ́ ọmọlúwàbí yóò mọ̀ rántí ń kẹ́ dúná, wọ́n bá mi kọ́ṣẹ́ yìí, bí ò lè sọ síta yóò mọ̀ ṣẹ́kù nínú rẹ̀. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ kádàrá tó bá ti gbàgbọ́, ó mọ̀ rántí pé ọkọ ló wà fully responsible fún tí ń ṣẹlẹ̀ yìí, fún ògo tí gbogbo èèyàn ń kí ọ pé ríre lé, ó ní lè yọjú bó ti yẹ lọ, ó sì ní lè banújẹ́ ju bó ti yẹ lọ. Ó mọ̀ rántí pé Ọlọ́run ló sọ̀rọ̀ rẹ̀ bẹ́ẹ̀. Ìyọ̀ǹda Ọlọ́run kí bí mo ti fẹ́ kó rí, ó ṣáájú lérí ọ̀rọ̀ rẹ̀, ó gbìyànjú tó. Ẹlẹ́ẹ̀kejì tó dì mọ́kàn tí ò ní jẹ́ ọmọ dunnú ju bó ti yẹ lọ, tó sì ní máa banújẹ́ ju bó ti yẹ lọ, òun ni kọ́ ọmọ ọmọ ìpí aláìmọ̀kan ni ọ́. Gbára rẹ̀ láláìmọ̀kan, wá fáìmọ̀kan rẹ̀ sin lọ́hùn, fi gbà fọ́lọ́hùn, fi juwọ́lẹ̀ fọ́lọ́hùn. Bó ló ṣe ṣe? Òun ni pé sórí àìmọ̀kan tí ń bẹ lára wa, a kì í dá orí mọ̀, a kì í dá burú mọ̀. Nǹkan tó ṣẹlẹ̀ sí Táyé tó bá ṣẹlẹ̀ sí Kẹ́hìndé, Táyé lè dunnú, Kẹ́hìndé lè banújẹ́. Táyé interpret ẹ̀ pẹ̀lú mọ̀ wípé oore ni kíní yìí, ó jẹ́ ó dunnú. Kẹ́hìndé interpret ẹ̀ pẹ̀lú mọ̀ rẹ̀ wípé aburú ni kíní yìí, òun fi banújẹ́. Á já sí pé déédéé mọ̀ tá a bá mọ̀ ń wà responsible fún ìdùnnú wa àti ìbànújẹ́ wa. Ọmọ kékeré méjì tẹ́ bá gbé 1000 naira note lọ́mọ mi lọ́wọ́, ó lè máa sunkún kó ní fẹ́ 10 naira ẹni kẹ́ sábà wọn mú, 10 naira ní kẹ́ sábà wọn mú, ń rí dùnnú bí 10 naira, ń rí bànújẹ́ bí 1000 naira.
kí ló fà tó fi rí bẹ́ẹ̀? Ibi tí ìmọ̀ rẹ̀ mọ̀ nìyẹn. Ìmọ̀ wa tó kéré yẹn tá bá fi ń bá Ọlọ́run ọba lò, ìmọ̀ súnmọ́ ká ṣẹ̀ ẹ́. Ọ̀pọ̀ nínú tá ń sunkún lé lérí, tá ń banújẹ́ sí, tó jẹ́ sí pé oore ni fún wa. Àìtí ìyọ̀ǹda ọmọ, àìtí ìgbàdúrà, àìtí ìṣàṣì, gbogbo tá ń sunkún rẹ̀ tá ń ti torí ẹ̀ gba àwẹ̀ ṣe wàhálà fọ́lọ́run, ó ṣeéṣe kó jóore. Ó ṣeéṣe kó jóore. Tó yẹ sí pé ó ti dá láṣẹ jù gan lójú àwọn màláíkà tọ́lọ́run bá fi mọ̀. Nígbà kí ni ṣe lágbájá tí tún fẹjọ́ Ọlọ́run sùn káàkiri, pé Ọlọ́run ò dáhùn lóhùn kò gbà, ṣé kò mọ̀ ipò oore lọ́lọ́run ṣe òun tí gbogbo èèyàn ní ń bímọ sórí ire ni. Eré ibúlẹ̀ lòmíì mú bọ̀ bí ọmọ bíbí. Orí ibúlẹ̀ lòmíì mú bọ̀ bí marriage. Orí ibúlẹ̀ lòmíì mú bọ̀ níbi ilé kíkọ́, níbi owó níní. Ẹlòmíì ó ní owó yẹn náà ni ó sọ ọ́ dọ̀tọ̀ Ọlọ́run. Ìtàn àwọn tó dọ̀tọ̀ Ọlọ́run látara owó ń bẹ nínú Qur'an. Ìtàn àwọn tó dọ̀rẹ́ Ọlọ́run látara owó ń bẹ nínú Qur'an ni ọmọ tiẹ̀. Ẹnìkan Ọlọ́run ò tí ì fún mi lówó, ò tí ì fún mi, kí ni ó dìtọ̀ bá ní tán? Kí ni ó dìtọ̀ bá ní oore tó ń béèrè yẹn tán? Ẹnìkan kan mọ̀. Ni ò fi ṣe yọ, kò fi ṣe yọ nígbà tó bá ní. Tó bá ní náà kò gbọdọ̀ bánújẹ́ ju bó ti yẹ lọ. Ìmọ̀ yẹn jẹ́ kó máa wà nínú àìmọ̀kan rẹ̀ òun pé Ọlọ́run mọ̀ ń tọ́ mọ̀. Pàpín ọ̀rọ̀ ní pọ́lọ́run láàánú rẹ̀ jura rẹ̀ gan lọ. Ìyàánú tó ní síra rẹ̀, oore tó lè rò kanra rẹ̀ láyé, Ọlọ́run fẹ́ ọ. Nígbà tá a bá ti nígbàgbọ́ yẹn tó yè kóró nú ọkàn wa, yóò reduce ká máa yọ̀ láyọ̀pọ̀ra, yóò dẹ̀ tún reduce ká máa banújẹ́ fi react sí ní tó ṣẹlẹ̀ sí wa lọ. Ìmọ̀ wa, àìmọ̀kan wa yẹn jẹ́ àfisìn lọ́hùn, ká fi submit fọlọ́hun. Ẹlẹ́ẹ̀kẹta tó dì mọ́kàn tí ó jẹ́ kí ìdùnnú, àdùnjù àti ìbànújẹ́ tí ó ju n tó yẹ lọ, tí ó reduce rẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní kó máa rántí pé ìwọ kọ́ ló nira rẹ̀, ó sì ní nǹkan kan láyé. Ọlọ́run ló ní everything. Ọlọ́run ló ní gbogbo tí ń jẹ́ ẹ̀dá lillahi ma fi samawati wa ma fil ard. Gbogbo tẹ́ bá pàdé nínú sánmọ̀ àtẹ̀rí ilẹ̀ yìí, èèyàn ni o, àlìjànnú ni o, owó ni o, Ọlọ́run ló ní everything. Tó gbogbo owó dalẹ̀ yóò wá béèrè pé tàwa ló ní báyìí, kò wá nírẹ́ ni dáhùn náà ló tún dá rẹ̀ lóhùn pé limanil mulkul yawm lillahi al-wahidil qahhar. Òun ló ní gbogbo ẹ̀. Nígbà tí wọ́n páàkì mọ́tò síwájú ilé rẹ̀, tẹ́ni tó wá ní mọ́tò fẹ́ gbé mọ́tò rẹ̀ tó wá ń sunkún, òun lọ́mọ tó ní ẹ̀, òun níyàwó tó ní property tó ní, kì í wulẹ̀ ṣe tiẹ̀, kò fijọ́ kan fi ṣẹ́jú kan di tiẹ̀ rí. Ọmọ ènìyàn ò lè dá nǹkan kan ní láyé, wọ́n gan wọ́n ní ọ́ ni. Òun ní ìtumọ̀ inna lillahi wa inna ilayhi raji'un. Ọlọ́run ló ní wá, everything Ọlọ́run ló ní. So tán bá páàkì mọ́tò bí iṣẹ́, àbí wọ́n ti gbé mọ́tò, kọ́kọ́rọ́ mọ́tò bí iṣẹ́ lé ọlọ́, wọ́n kọ́ ọkọ̀ bí iṣẹ́ sí, wọ́n ní ọkàn máa gbé lọ lélẹ̀ kọ̀ọ̀kan tó bá fi ṣiṣẹ́ tán. Ẹni wọ́n á fẹ́ gbà padà lọ wá ń sunkún lé lérí, ṣé bí wọ́n ti kọ́ síbẹ̀ pé ọkọ̀ lò ní ọ̀dà alẹ̀ sáyé lọ. Kò sí tiwa nínú ayé yìí, kò sí tiwa ń bẹ, kò sí tiẹ̀ ń bẹ. Èyí tó kójọ tí ń bẹ lákàntì rẹ̀ òun náà kì í ṣe tiẹ̀. Ọmọ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ òun kì í ṣe tiẹ̀, tọ́lọ́run ni. Níjọ́ tó bá gba nǹkan rẹ̀ òun ló ní, nǹkan gbélé rẹ̀ ni. Òbí ọmọ òṣà ní fọmọ sínú ilé rẹ̀ kó wá sọmọ ọ̀dọ̀, ká fẹ́ mọ́ ọmọ wọn kó máa sunkún bí ọ̀dẹ̀. Àwọn wọn lọ́mọ wọn kọ́ ló bí. Bẹ́ẹ̀ náà lọ́mọ tọ́lọ́ gbogbo tọ́lọ́run fi kẹ́ wa pápátá. Tó bá ti rántí pé ní nǹkan kan bẹ́ẹ̀, ìkan ò ní ṣẹlẹ̀ sí ọ ń bẹ̀, kọ́lọ́run bá fi lé ọ lọ́wọ́ kó máa yáyọ̀ pọ̀ra. Torí nǹkan fi lé ọ lọ́wọ́ yẹn kì í ṣe tiẹ̀, wọ́n yá ọ ni. Bẹ́ẹ̀ náà ni nǹkan gbà lọ́wọ́ rẹ̀ yẹn náà kì í ṣe tiẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà. So ẹni tó ní ó ní right àti gbà padà, ó ní banújẹ́ kọjá bó ti yẹ. Likay la ta'saw ala ma fatakum, ẹ má banújẹ́ lérí tó bá dùn fún yín. Wala tafrahu bima atakum, ẹ má yáyọ̀ pọ̀ra lérí nǹkan tá a bá fi lé yín lọ́wọ́. Ọlọ́run parí ọ̀rọ̀ pé wallahu la yuhibbu kulla mukhtalin fakhur. Òun ò nífẹ̀ẹ́ gbogbo ẹni tí bá máa ń ṣe fáàrí àtẹni tí ó bá jọrẹ lójú. Ọlọ́run má jẹ́ àjọra wa lójú. Ọlọ́run má bà wá nú jẹ́ o. Ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ sí wa tí ó wà gbé ìbànújẹ́ tá tún fi dọ̀tá àwọ Ọlọ́run Ọba, tá tún fi ṣẹwọ́ Ọlọ́run Ọba, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ìdùnnú tá tún fi ṣẹwọ́ Ọlọ́run Ọba má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa. Ìdùnnú tá ń béèrè òun ìdùnnú tí ó ṣe déédéé kòńgẹ́ oore ìwọ Ọlọ́run Ọba. Ìdùnnú tí ó ṣẹlẹ̀ sí wa láyé bẹ́ẹ̀ àtàlùkìyámọ̀ bẹ́ẹ̀, tá rò rí bẹ́ẹ̀, tá ní dọ̀tọ̀ Ọlọ́run bẹ́ẹ̀. Aqulu ma tasma'una astaghfirullaha li wa lakum wa lisa'iril muslimina min kulli dhanbin innahu huwal ghafurur rahim. Ẹ já tètè lọ jímọ̀ kí a wẹ̀wẹ̀ jímọ̀, ká ṣe salatu tó pọ̀ fún Annabi subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.